ọba Orin Saheed Òṣùpá ò bú Jésù nítorí pé ó lágbọ́yé ó dẹ̀ mọ̀ pé ànábì Ọlọ́run lànábì Ìsá tá a mọ̀ sí Jesus Christ. So bàbá ò bú Jésù, ẹ jẹ́ ká take it easy ẹjọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká rí bí káwo bọ́rọ̀ náà ṣe lọ. Ẹ bá mi subscribe sí Àkọ́ TV, ẹ dẹ̀ like, ẹ bá mi share, ẹ dẹ̀ comment. Ẹ ṣé gan, kò ní bàjẹ́. One love. Irú owó wèrè ẹjọ́ special announcement ẹ má ṣe gbẹ́jẹ̀ Jésù wá síbí, ẹ̀jẹ̀ Jésù rèé tí wọn bá gbẹ́jẹ̀ Jésù wá síbí mi ò ní kì í má ṣàdúrà fún ni. màá ní alábẹ́ bùkátà àkóbá àdábà kàmárì tọ́lọ́wọ́ kọ́kúlọ̀ kárùn lọ ní ẹ má ṣe gbẹ́jẹ̀ Jésù wá síbí o jọ. ìgbà fọlọ́fọlọ́kẹ́ ẹlẹ́dùn mọ́ rẹ̀ ìgbà láwùjọ ọjà ẹ̀dá dandan ìgbà níkìníkì ìgbà lọ́jà lọ́jà ìgbà lábàlábà nílò èkó ìgbà lóye lóye. Sáàdì mo rántí Buhari wò lọ́tọ̀ ọkọ̀ àlèmọ́tò ìṣàdíyàwó. Mo rántí gbẹ̀dá ń sáré ayé, mo rántí ọ̀run. Wọ́n sáré ayé, mo rántí ọ̀run. Ẹ̀dá wọn pàfẹ́ ayé kan kò jáyé. Gbogbo gómìnà ló ti ìwò kò jẹ́. Lọ́jọ́kọ́jọ́ táyé lápẹ̀ ìmọ̀ ló tọ̀. Ìyọ̀mọ̀ ìtàn sílẹ̀ ayé ní kòkòrò. Ẹ̀dá ń sáré ayé, mo rántí ọ̀run. Wọ́n sáré ayé, mo rántí ọ̀run. Ẹ̀dá wọn pàfẹ́ ayé kan kò jáyé. Gbogbo gómìnà bó ti ìwò kò jẹ́. Lọ́jọ́kọ́jọ́ táyé lápẹ̀ ìmọ̀ ló tọ̀. Ìyọ̀mọ̀ ìtàn sílẹ̀ ayé ní kòkòrò. Àmọ́ ní báwo lè máa rọra. Èyí Òṣùpá ń fẹ́ràn mi gan ni. Bó ń sáré owó ṣèrántí ọ̀run. Bó ń sáré ilé ṣèrántí ọ̀run. Bó ń worúkọ ká ṣèrántí ọ̀run. Bó ń ẹgbàá ká ṣèrántí ọ̀run. Wọ́n sáré ayé wọ́n rántí ọ̀run. Ẹ̀dá mọ̀ pàfẹ́ ayé kan kò jáyé. Gbogbo gómìnà bó ti ìwò kò jẹ́. Lọ́jọ́kọ́jọ́ táyé ẹ̀dá pín ìmọ̀ ló tán. Ìyẹn máa dìtàn sílẹ̀ ayé ní kòkòrò. Ẹ̀dá ń sáré ayé, wọ́n rántí ọ̀run. Wọ́n ń sáré ayé wọ́n rántí ọ̀run. Ẹ̀dá mọ̀ pàfẹ́ ayé kan kò jáyé. Gbogbo gómìnà bó ti ìwò kò jẹ́. Lọ́jọ́kọ́jọ́ táyé ẹ̀dá pín ìmọ̀ ló tán. ìyẹn máa dìtàn sílẹ̀ ayé ní kòkòrò. Mo forí rántí ọlọ́tọ̀ Buhari hù bàbá mi ni. Aládé Buhari hù, Aládé Buhari hù, ọmọ ọlọ́tọ̀ Kìsọ̀lá. Ẹ̀yin lọ́lọ́tọ̀ yín lónìí dùn máa ń ta ọjọ́ láti yín ló jẹ́ ẹ̀yin lọ́mọ lófin. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́gbàá tó gbẹ́ ní lógbò létí omi. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́gbàá tó gbẹ́ ní lógbò létí omi. Ẹ̀yin lọ́mọ lófin. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́gbàá tó gbẹ́ ní lógbò létí omi. Ẹ jẹ́ bàbá Káṣí àfẹjọ́ àwọn bàbá mi. Ọba Ìṣọ̀lá Tajudeen ní bàbá mi. Odù bí yìí ò ní tirẹ̀ o. Ìtura àkọ́kọ́ ò ní tirẹ̀ wọn ò fọ́nrán bí. Ìṣọ̀lá ọba lónílẹ̀. Odù bí ọba lọ́lẹ́rú. Ìtura one ọba lónìí ká àdókò tẹrútẹrú. Ìṣọ̀lá máa dẹ̀ ní àjíkí onítìrẹ dẹ̀ ní àjíkí o. Ìṣọ̀lá dẹ̀ ní àjíkí o. Onítìrẹ dẹ̀ ní àjíkí o. Odù bí ìdẹ̀ ní àjíkí onítìrẹ dẹ̀ ní àjíkí o.
Ìṣọ̀lá máa dẹ̀ ní àjíkí onítìrẹ dẹ̀ ní àjíkí o. Ìṣọ̀lá ọba balẹ̀lẹ̀ ọba balọ̀nà kùtùbí ọba balẹ̀lẹ̀ ọba balọ̀nà kìnìún ṣe kò fẹ́ràn kẹràn níjù ọba balẹ̀lẹ̀ ọba balọ̀nà kìnìún ṣe kò fẹ́ràn kẹràn níjù ọba balẹ̀lẹ̀ ọba balọ̀nà onítìrẹ bàbá kẹ́pẹ́ bàbá kẹ́pẹ́ ìtura àkọ́kọ́ bàbá kẹ́gbó bàbá kẹ́gbó Ìṣọ̀lá bàbá kẹ́ dàgbàdàgbà kẹ́ má ṣàárẹ̀ o ìlera tó péye pọ̀ lọ́rọ̀ ní kẹ́ fi Ṣọlá. Kó kalẹ̀ olówó yìí olówó sí ibà èèyàn tó ṣùpá sáyé ìdè ọmọ orin mà ní. Kó kalẹ̀ babolóye ìrìnàjàgà Ìdòwú ìrìnàjàgà èèyàn ṣùpá lálù mọ́lẹ̀ kó tó dálù jù wọ́n ló bá dé ìwọ́l. Akọ̀gùn tirẹ̀ bí ọba àbò mi bẹ̀tà sì tù kún kalẹ̀ àwọ̀ mi àwọn alátàyè ṣáàdù. Ọmọ òdùbí bẹ́ẹ̀ dábì sí tù látàyè táyé ọlọ́ta pẹ̀lú lọ́ládé mi pẹ̀lú láìdé mi sòyìnbó mi ṣáàkì. As a legendary musician that is lyrically fabulous. Kick it out. Don't tell me a nigga won't feel me bugago. Egungun me, oh shabi.